Alhamdulillah eléyìí ni ìwúlò àdùn. A máa ṣàlàyé àwọn ìwúlò oyin arsal ìyẹn tí a máa ń lá. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé a máa kọ́kọ́ sọ Islamic perspective lórí àwọn prophetic medicine, àwọn asbab, àwọn nǹkan tí Allah subhanahu máa ń lò ní sábàbí dáadáa fún ìwòsàn. Ọlọ́run nínú Al-Quran nínú Suratul Nahl Quran 16 verse 69. أعوذ بالله من الشيطان الرجيم يخرج من بطونها شراب مختلف ألوانه فيه شفاء للناس. Jáde látara kòkòrò oyin ṣàrọ́bù nìyẹn sírọ́ọ̀bù nǹkan mímu kan bí àwọ̀ wọn àwọn kọ́lọ̀ wọn tí kò papọ̀ rárá tó ṣe pé ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìwòsàn sì wà níbi ibẹ̀ fún gbogbo èèyàn pátápátá àti muslim àti christian, gbogbo ẹni tó bá ń jẹ́ ìran ọmọ ènìyàn pátápátá. Inna fi dhalika la ayatin liqawmin yatafakkarun. Àmì ìmọ̀ òní eléyìí fún gbogbo àwọn tí ó bá le tó bá jẹ́ ọlọ́pọlọ pípé. Èyí ó jẹ́ kó yé wa pé oyin ìwòsàn ni fún gbogbo nǹkan tí a bá lò fún tí Allah subhanahu wa ta'ala sì máa lò ní sábàbí dáadáa. Bákan náà nínú Ibn Majah àti àwọn míì wọ́n sọ pé anabi sallallahu alayhi wa sallam wọ́n sọ wípé alaykum bishifa'ain al-asal wal-Qur'an. Anabi ni ó di ọwọ́ yín ẹ máa make use of àwọn nǹkan ìwòsàn méjì kan, ìyẹn asal oyin honey àti al-Qur'an. Hadithi ó jẹ́ kó yé wa wípé ìwòsàn kan ni tó jẹ́ pé fún cure fún body and soul ni, ìyẹn fún ara àti ẹ̀mí ni. Oyin tá à ń sọ yìí oríṣiríṣi oyin ló wà nínú kọ́lọ̀ gẹ́gẹ́ bí Al-Quran ṣe ní mukhtalifun alwanu, àwọ̀ rẹ̀ tó ṣe pé a ní oyin black, a ní yellow, a ní brown, a ní blue, oríṣiríṣi oyin kọ́lọ̀ la lè rí látàrí nǹkan tí wọ́n ń jẹ tí wọ́n suck níbi nectar. Bákan náà nínú Sahih Bukhari afawa Ibn Abbas radiyallahu anhuma wọ́n sọ yìí pé anabi sallallahu alayhi wa sallam wọ́n ní ìwòsàn wà níbi nǹkan mẹ́ta kan, ìyẹn hijama. Bákan náà asal ìyẹn oyin sì tún wà níbi anabi sallallahu alayhi wa sallam wọ́n sọ yìí pé oyin ìwòsàn wà níbẹ̀. Bákan náà wọ́n ní anabi sallallahu alayhi wa sallam wọ́n ní wọ́n máa mú oyin pẹ̀lú, wọ́n máa mix ẹ̀ pẹ̀lú omi, tí wọ́n ti wá mix ẹ̀ pẹ̀lú wọn wá mú sínú empty stomach. Eléyìí àwọn secret kan wà níbi ibẹ̀ nínú ìwòsàn. Torí ẹ̀ ni àwọn olùmọ̀ fi sọ bí Imam Ibn Qayyim al-Jawziyya sọ nínú tírà wọn nínú Tibb an-Nabawi, wọ́n sọ wípé ẹni tó bá lo zaitun àtoyin tó bá mix ẹ̀ papọ̀ kó wá ka Suratul Fatiha sí, eléyìí ìwòsàn ńlá ni fún ẹnikẹ́ni tó bá lò. Allah subhanahu wa ta'ala máa ń lo eléyìí ní sábàbí dáadáa fún ẹni tí nǹkan máa ń ṣe. Àwọn olùmọ̀ náà jẹ́ kó yé wa nínú tírà mi, wọ́n ní ẹni tó bá mú 2 tablespoons of honey síbí méjì oyin tó bá mix ẹ̀ pẹ̀lú omi gbóná, jẹ́ kó warm, ó wá mú sínú ikùn lásán before kó tó jẹun 1 hour before meal. Tó máa ń pa gbogbo àwọn nǹkan tó bá máa ń dààmú inú pátápátá ni, tó sì pé ẹni tó bá sì pé inú máa ń àbí ọ̀sán kankan, Allah subhanahu wa ta'ala náà máa ń lo irú eléyìí náà sábàbí dáadáa. Bákan náà oyin náà yẹn sì lè mix ẹ̀ oil kéèyàn mix ẹ̀ pẹ̀lú ìyẹn habbatu sauda kéèyàn máa lò sí inú náà, eléyìí náà ó dáa fún ẹni bóyá ẹni tí inú bá ń rùn àbí nǹkan mìíràn, Allah subhanahu wa ta'ala máa lò sábàbí dáadáa. Eléyìí àwọn nǹkan tí a ti dánwò tá a ti lò ní tí Allah subhanahu wa ta'ala sì lò sábàbí dáadáa. Inshallah a tún máa sọ àwọn ìwúlò oyin àtàwọn oyin gidi àti bí a tún ṣe lè máa lo àwọn nǹkan tó tún ṣiṣẹ́ fún. Ṣé rí oyin tó dàbí ṣúgà tó tíìkì yìí, lára àwọn the best oyin ni, natural oyin ni fẹ́ni tó bá rí eléyìí ó rí lè dáa gan náà. Yìí tó fi rí báyìí ni pé sucrose yẹn ó ní enzyme tó máa ń bírèkì ìyẹn sucrose yẹn, then fructose àti glucose ló máa di sucrose. Kí nìyẹn tó ṣe wípé oyin tó bá ti rí báyẹn tó dì tó dàbí ṣúgà yẹn kò sí nǹkan tó ṣe, too much of glucose òun ló ṣẹlẹ̀ síbi bẹ̀, so tó bá síbẹ̀ ó máa dì ní, tó bá sì ti wá dì èèyàn máa yọ nínú omi gbóná àbí kéèyàn fi sí microwave àbí nínú òrùn, èèyàn máa yọ ó dẹ̀ máa dissolve later on, ó lè tún wá dì padà síbi bẹ̀. Ìyẹn kò sí nǹkan tó ṣe, lára àwọn the best oyin ni. Wọ́n fi ṣe pé àwọn oyin mi náà wà tó dàbí bí kéèkì báyìí yẹn tó ṣe pé moisture wọn tó bá ti wà ní 2% nìyẹn, ìyẹn ó máa le láti fún nínú afárá, ìyẹn máa ké bí kéèkì báyẹn náà ni. Àwọn míì dáwà tó pé tó bá ṣe pé moisture wọn normally is 18% ni, ìyẹn then tó bá ṣe pé ó wá jẹ́ bí báyà bí 10% àbí 11%, 12%, irú àwọn yẹn bó ṣe máa dàbí ṣúgà nìyẹn, kò sí kankan tí ó ṣe, lára àwọn the best oyin gidi ni. Bákan náà oyin a máa fi ń treat diarrhea. Eléyìí òjíṣẹ́ Ọlọ́run sallallahu alayhi wa sallam àwọn náà wọ́n ti prescribe fihàn pé kó lọ lò fẹ́ni tó ní diarrhea nígbà tó wá lálákọ̀ọ́kọ́ wá lẹ́lẹ́kejì wá lẹ́lẹ́kẹta, Ànábì sallallahu alayhi wa sallam pé kó lọ lò yẹn kó lọ fi treat diarrhea. Wọ́n wá medicinal, ó máa ń wash away harmful substance. Bákan náà tó bá ń lo oyin tó fi ń parẹ́ eléyìí náà ó dá, ó máa jẹ́ kára èèyàn dán, èèyàn lè lò pẹ̀lú orí àbí zaitun, eléyìí náà ó rí lè dá gan. Bákan náà ẹni tí ò bá rí tọ̀tọ̀ dáadáa, eléyìí náà kẹ́ni ó máa mú oyin gidi, eléyìí náà Allah subhanahu wa ta'ala máa lò ń sábàbí dáadáa, àbẹ̀ni tó bá ní kọ́ eléyìí náà ó dáa fún gidi gan. A ti mọ̀ pé téèyàn bá jẹ nǹkan tó korò náà, téèyàn bá lá oyin, eléyìí náà ó máa ń reduce bitter taste of other medicine téèyàn bá lò, ó dẹ̀ máa clean àwọn liver àti chest. Bákan náà ó dáa fún prevention of diseases of digestive system. Ẹni tó bá níbi stomach ulcer, eléyìí náà ó dáa fún tó bá ń lá oyin, Allah máa ń lò ń sábàbí dáadáa. Bákan náà ẹni tó bá ní animal bite tó bá consume ẹ̀ pẹ̀lú rose oil, Allah subhanahu wa ta'ala náà máa ń lò sábàbí dáadáa.
Bákan náà lára àwọn secret tẹ́lòmíì ò mọ̀ fún diabetes ni pé oyin ó máa ń lower the level of sugar. Bákan náà nínú tẹ́lòmíì ò mọ̀ nínú diabetes ni pé téèyàn bá ń lá oyin gidi eléyìí ó dáa fún, ó máa ń lower the level of sugar ní inú ẹ̀jẹ̀. Bákan náà kéèyàn máa lá oyin gidi eléyìí ó dáa fún, ó máa ń reduce the risk of heart failure. Bákan náà kéèyàn máa lo oyin gidi eléyìí náà ó máa ń prevent, ó dẹ̀ máa ń reduce asthma, common cough àtàwọn àwọn fever symptoms. Ní tí ikọ́ bá ń dà láàmú ó lè máa lò ó pẹ̀lú garlic oil. Allah subhanahu wa ta'ala náà máa ń lo sábàbí dáadáa. Bákan náà àwọn onímọ̀ research wọ́n jẹ́ kó yà pé oyin gidi eléyìí náà máa ń fight against cancer. Ilẹ̀ jẹ́ pé Allah subhanahu wa ta'ala tẹ̀ tí ní ìwòsàn náà ni ó jẹ́ fún gbogbo nǹkan tá a bá lò fún. Bákan náà eléyìí náà ó tún dáa fún wound healing. Òun náà ni pé ẹni tí ó bá ní egbò lára àbí ẹni tó bá ní accident, tó bá ní fracture, eléyìí náà ó máa ń dá, ó máa ń fight infection. Eléyìí ó máa ń smoothing skin. Bákan náà ǹjẹ́ ẹ mọ̀ pé èèyàn máa ń lo oyin gidi, èèyàn máa ń lò ó fún ojú bẹ́ẹ̀ ni ẹni tó ojú bá ń dùn àbí ojú bá ń yún àbí etí, eléyìí náà oyin gidi yẹn náà máa work fún. Bákan náà ọmọ tó ti ju ọdún kan lọ, eléyìí náà ẹni tó bá lò ó fún ikọ́ wọn àti garlic oil, eléyìí ó máa ń relieve coughing wọn pẹ̀lú ìyọ̀dá ti Allah subhanahu wa ta'ala. Oyin gidi wọ́n tún gba research wọ́n jẹ́ kó yà wípé ẹni tó bá ń lo oyin gidi fún ọmọ tí ikọ́ bá ń dà láàmú eléyìí wà more effective than àwọn oògùn míì. Bákan náà ó máa ń promote food digestion. Bákan náà oyin ó dáa fún brain booster, ó dáa fún, máa improve memory gidi gan ni fún àgbàlagbà àtọmọ kékeré. Lára àwọn nǹkan tó máa fi improve sharpness ọpọlọ ọmọ kékeré kéèyàn lọ wá oyin gidi yẹn zebib, ìyẹn ewé nahna, kéèyàn ṣe kéèyàn máa foyin gidi sí kẹ́ni á máa mú. Allah subhanahu wa ta'ala máa ń lo sábàbí dáadáa. Àbí Allah subhanahu wa ta'ala kí Allah kó lò ní sábàbí dáadáa fún èmi àtẹ̀yin, gbogbo ń tá bá lò fún kí Allah kó lò ní sábàbí dáadáa fún èmi àtẹ̀yin. Jazakumullahu khairan wa barakallahu fikum.